Ẹ̀mí kan máa ti dé, ó ti kú. A spirit attired him. Ẹ̀mí ikú ti mú. The spirit of death has captured him. Ó dẹ̀ ti dé. And he has bound him. Ó ti kú. He's dead. Aha. Bí ó bá jẹ́ pé o bẹ níhìn. Had it been you've been here. Ẹgbọ́ o. Hear this. Ẹlòmíràn rò pé ojú Olúwa ò débi tó ń wà. Some people talk God is not omnipresent. Ó ní ìbáṣe pé o bẹ níhìn. Had it been you've been here. Arákùnrin rẹ. Your piece of person friend. Kò bá kú. Wouldn't have died. Ẹ̀yin àyànfẹ́ má sì mí gbọ́. Don't be loved, don't mistakenly hear. Olúwa ń bẹ níbi gbogbo. The Lord is omnipresent. Àwọn mìíràn tó kú yìí. Those that die. Àbí àwọn mìíràn tó ní ìṣòro. Some that have problems. A ò rẹ́ni fi ọ̀rọ̀ wọn lọ Jésù. Nobody reported their case to Jesus. Ìpàgọ́ yìí. This meeting. Ó yọ̀dá fún ọ kí o wá kó ọ̀rọ̀ rẹ wá síwájú Jésù. Allow you to bring your case before him. Ó wá sọ fún wípé. And he told him. Ìbáṣe tó bẹ níhìn. Had it been you were here. Arákùnrin wa ìbá kú. Our brother wouldn't have died. Lójú ẹsẹ̀ kí ni Jésù sọ. What did Jesus say? Ohun tó wá sọ ni torí pé ó mẹni tí Jésù ṣe. He knew whom Jesus was. Mo gbà ó gbọ́. They believe him. Ohunkóhun tí o bá lè béèrè. Whatever you request. Ní ọwọ́ Ọlọ́run. From God. O ní láti ṣe. Shall be granted. Yes. Gbọ́ ọ̀rọ̀ tó tẹ̀lé. Listen to the last letter. Jésù sọ fún. Jesus said. Àjíǹde àti Yè ló sọ̀rọ̀. Resurrection is talking. Arákùnrin rẹ. Your brother. Ṣèbí ikú ló dé. Was not dead that captured him. Èmi àjíǹde. I am the resurrection. Mo ṣetán láti tú sílẹ̀. I have come to lose him. Bí o bá ń gbọ́ mi níhìn yìí. If you are hearing me tonight. Gbogbo okùn ìṣòro ikú tí a lè fi di àyàmọ́ rẹ. Every robe of bandage of death. Níwájú ẹni tí mo dúró. Before he that I stand. Mo pàṣẹ. I decree. Agbára àjíǹde máa tú sílẹ̀ ní àfẹ́mi. Amen. Mo kan tí o lè rò. Something you can think of. Àwọn ènìyàn ò múra. People are not ready. Bó bá jẹ́ pé o múra. Had it been you are talent. Ó dàbí ohun tí mo sọ fún àwọn ènìyàn. Ẹ̀sìn yìí tó èmi nìkan ṣe. Bó bá múra. If you are ready. Jẹ́ mi máa gbọ́ response rẹ. Let me hear your answer. Ìgbà náà ni màmá pé o múra. Then I know you are ready. Galatians 5:18 sọ pé bí a bá ti ọwọ́ ẹ̀mí ṣamọ̀nà wa. If you are led by the spirit. A ò lè sí lábẹ́ òfin. We are not under the law. Ìtèkíte ò lè tè wá. No pandé. Torí pé a ṣamọ̀nà wa nínú ẹ̀mí. Because we are led by the spirit. Àṣálẹ̀ yìí. Tonight. Àṣálẹ̀ yìí. Tonight. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀. I am talking to someone. Gbogbo ìdè ikú. Every bandage of death. Ọwọ́ àìrí tó di ayé rẹ̀ yẹ. Every visible hand of poor man. Orúkọ Jésù agbára àjíǹde máa jà ní àṣálẹ̀. Kílòkà. Kò gbàgbọ́. Ó rò pé ìjọba Ọlọ́run ni Jésù sọ. She was thinking about kingdom of God. Kí ni Jésù wí? What did Jesus say? Hallelujah. Hallelujah. Ẹni tó ni ó ló sọ̀rọ̀. Your owner is speaking. Èmi ni àjíǹde. I am the resurrection. Àti iye. And life. Ẹni tó bá gbàgbọ́. Anyone that believes me. Pàtó rẹ̀ kò dúpẹ́ hallelujah. Hallelujah. Àkókò tó. Time has come. Jésù wá dá wọn padà. Jesus now told them. Kó tó di gbọ́ dé verses 44 yẹn. Before verse 44. Ìgbà tó dé verses 42. In verse 42. Olúwa mi dé ibojì. My father called to the tomb. Ẹni tó ni àjíǹde àti iye fẹ́ sọ̀rọ̀ lórí òkú. The resurrection and life wanted to speak. Mi ò mọ ohun ìṣẹlẹ̀ rẹ tí ayé ti dè tó ti kú. I don't know your sources that be tied. Mi ò mọ ohun tí ó ti kú tí wọ́n ti fa sọ̀kú dè nínú ayé rẹ. I don't know that one thing has been tied and buried in your life. Àṣálẹ̀ yìí o. Tonight. Bí Olúwa ti bẹ tẹ̀mí rẹ bẹ. As the Lord lives better than the spirit lives. Agbára àjíǹde máa dá sílẹ̀ ní orúkọ Jésù. Kí wọ́n lè mọ̀. For the congregation to know. Kí wọ́n mọ̀ pé ẹni tí a ráńfẹ́ sọ̀rọ̀. For them to know you sent me. Kí ló wí? Ó sọ̀rọ̀ yìí tá. He said this word. Lazarus. Lazarus gbọ́. Lazarus had him. Àkọ́kọ́ nínú ọ̀rọ̀ yìí. The first thing in this word. Bí ò bá lè mọ.